Akínyìn gbogbo kíbi tí ẹ bá ti ń wò wá o. Orúkọ mi ni Núrénì Àsàmú ọmọ rẹ̀ ní. Atọ́nà Yorùbá tá a fẹ́ sọ lè ní òwe. Tí Yorùbá wá sọ pé a bá obìnrin pípo, ọ̀lẹ èèyàn ti dákó sẹ́yìn kùlé. Tí gbogbo ayé bá ń dáko sóko ẹ̀gàn lọ́hùn, tàbí ń dáko sóko tó jìnnà, yọmọ wá tòsí abalẹ̀ tí ó jìnnà sẹ́bu. Ẹbu sì ní àpẹ ẹbu tí wọ́n ńlá tí wọ́n ń jẹ o, tí wọ́n ní kẹ́ wọ́n fi fọ́kọ̀ mu ìyẹn kọ́ o. Ẹbu ibi tí wọ́n ti ń fọ epo, wọ́n wà lẹ́yìn ìpìlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn abà. Iṣẹ́ tí wọ́n fọ epo ń bẹ̀, inú ẹkùn wọn ti máa ń fọ epo. Ẹkùn yẹn wọ́n gbẹ̀ yóò dùn bí ẹsẹ̀ bàtà mẹ́ta, níbẹ̀ wọ́n ti yọ á, tí wọ́n yọ èkùrọ́, tí wọ́n sì yọ epo. Bàtí wọ́n bá yọ epo tán, tí wọ́n bá ṣètò bá jiná, tí wọ́n bá fẹ́ pín, níwọ̀n pé bọ̀dá kò sí ló ń gbé oko rẹ̀ ìjìnà, ọ̀lẹ́sìn ní lójú ọ̀dà kò sí lẹ́yìn kùlé, yọ̀wọ̀ fẹsẹ̀ gbálẹ̀ kiri. Tí àwọn obìnrin wá fẹ́ pín epo wọn, wọ́n ní wọn lọ pe bọ̀dá alágbájá wá. Wọ́n bá lọ pè wá, nígbà tó pé òun lọ́wọ́ àlé, ó sàárọ̀ lọ́wọ́ àlé, ó sọ̀tọ̀ lọ́wọ́ àlé, oko tó bá ti lọ pẹ́ ní ọ̀padà wá, nítorí kọ́ yọ̀ ní ẹ̀. Ni ó fi wá pè pé ẹ lọ bá ní pè wá, wọ́n bá ní pín epo. Ni ó sọ pé alóko lẹ́bu, ọ̀lẹ èèyàn ti dákó sẹ́ǹkì lò. Káàkó dákó tí bí ó jìnnà ni òun ní lọ rí pé iṣẹ́ tẹ́ ẹ bá fẹ́ máa ṣe, ẹ jẹ́ wọn mọṣẹ́ ìmọ̀ yìí, kẹ́ ẹ sì múra sí, kẹ́ ẹ jára mọ́ṣẹ́, ẹ má ṣe ọ̀lẹ ìwúlò.